wani anabi wa muhammad sallallahu alaihi wasallam o da ta ba yo mbo anabi jubai lo wani anabi ni eni to ba sori re te ba fe ki e ma sare ki iya re ni ke ki tore ni ti o ba sori re iya re ni ojo sori re gbogbo eyin ya wa ti e wa ni joko ti e feran anabi wa muhammad ti oni kaluku ri pe imale Sheikh Ahmad al-Mukhtari te yan ba ri to ba gboju kuro gege bi kadara telomi to ye pe Olorun so pe ko ni sorire amun gbadugo awon lorire te yan ba ri mole yen to ba gbe oju kuro ibi to ba tun gboju sina Ahmad al-Mukhtari na ni o tori be bi afa se bi won se po to ti won ri bi won se ri gbogbo wa ta mo pe imole yen ara aya won ni won ti ri eja agboruko Olorun tobi gbogbo eyin iya wa irun yin atawe yin ati gbogbo daada yin koda salatu yi Olorun so pe ohun o kakun bi ki e moju to inu ile ile ni mama wa moju to ni alubarika ru se Ahmad fi jade lara won eni ti o ba moju to le inu ile e wo Sheikh Wasadala bi won se fi gobu soju ile yin o ro pe omode ni won awon eleyi amo bi won se dira to ina gbogbo eni kokan to nje okunrin emi ni kini kan ni emi ni kini kan ni ta ba de waju obinrin ninu ile oni kaluku odi kekere obinrin ti eyan wa lo di kekere ni waju e ti o ba ti gbe eyan tobi oni to won oni tobi laye ohun la lawon oba ofin ni gba irun eyin obinrin koni gba awe yin koni gba saka yin koni gba sadaka yin te ba faso oko yin ya ni koro ohun lo fa to fi jamu pe Olorun pari asitulilah Olorun pari aye awon obinrin ti aye po pe alalubarika ni won aye n wo won bi pe obinrin re ni won tori pe won wa labe okunrin olorire igba ti Olorun obo wa pari aye won tori gbogbo n tobinrin kokan se ninu ile oko e okunrin o le mo bo wa die o le mo bo toju bo o le mo oba to da obinrin nikan lo mo awon eyan wa wo pe olorire lawon obinrin nitori pe won wa ninu yara olorire iyawo anabi nuh aye n wo pe iyawo olorire ni iyawo anabi lut aye n wo pe iyawo olorire ni ngba to pe abe olorire ni won wa amo khana tawo mo falam yugini ya anihuma min allahi shay'an wa kila dukhulan nara ma adakhili nitori wi pe awon obinrin won se jamba Olorun ni udkhulan nara ma adakhili gbogbo se won danu tobinrin o ba jere ti o ba jere omo afi ko mura ko ma da aso oko elu ko ma fa aso oko eya gbogbo yin papata Olorun ma sa je soriri ase jale amen omo wa ti a bi ta fi ndunu alawura fo omo lalubarika ka ma sunkun lola ni le muhuntari omo wa ti a bi alahura fo mo lalu barika kama sunkun lola ni le muhammad rasulullah ijoko na ti wa daru bayi baba wa al-Minteeq olo masajari pe